Ẹ́kísódù orí ìkẹsàn-án. Nígbà náà ni Olúwa wí fún Mósè pé, wọlé tọ̀ Fáráò lọ kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ kí wọ́n lè sìn mí, nítorí pé bí ìwọ bá kọ̀ láti jẹ́ kí wọ́n lọ, tí ìwọ sì dá wọn dúró síbẹ̀, kíyèsí, ọwọ́ Olúwa ń bẹ lára ẹran ọ̀sìn rẹ tí ń bẹ ní oko, lára ẹṣin, lára kẹ́tẹ́kẹ́tẹ́, lára ìbákasíẹ, lára ọ̀wọ́ màlúù, àti lára agbo àgùntàn wọn nì. Àjàkálẹ̀ àrùn búburú ń bọ̀. Olúwa yóò sì pààlà sí agbede méjì ẹran ọ̀sìn Ísírẹ́lì àti ẹran ọ̀sìn Íjíbítì. Kò sí ohun kan tí yóò kú nínú gbogbo èyí tí í ṣe ti àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì dá àkókò kan wípé ní ọ̀la ni Olúwa yóò ṣe nǹkan yìí ní ilẹ̀ yìí. Olúwa sì ṣe nǹkan náà ní ìjọ́ kejì. Gbogbo ẹran ọ̀sìn Íjíbítì sì kú, ṣùgbọ́n nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì ọ̀kan ṣoṣo kò sì kú. Fáráò sì ránṣẹ́, sì kíyèsí, ọ̀kan ṣoṣo kò kú nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì. Àyà Fáráò sì le, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Olúwa sì wí fún Mósè àti fún Árónì pé, bu ìkúnwọ́ eérú nínú ìléru, kí Mósè kí ó kú sí ojú ọ̀run ní ojú Fáráò. Yóò sì di ekuru lẹ́búlẹ́bú ní gbogbo ilẹ̀ Íjíbítì, yóò sì di owo tí yóò máa tú pẹ̀lú ìléròrò lára ènìyàn àti lára ẹran ká gbogbo ilẹ̀ Íjíbítì. Wọ́n sì bu eérú nínú ìléru, wọ́n dúró níwájú Fáráò. Mósè sì kú sí òkè ọ̀run, ó sì di owo tí ó ń tú jáde pẹ̀lú ìléròrò lára ènìyàn àti lára ẹran. Àwọn alálùpàídà kò sì lè dúró níwájú Mósè nítorí owo wọn nì, nítorí tí owo náà wà lára àwọn alálùpàídà àti lára gbogbo àwọn ará Íjíbítì. Olúwa sì mú àyà Fáráò le, kò sì gbọ́ tiwọn, bí Olúwa ti sọ fún Mósè. Olúwa sì wí fún Mósè pé, dìde ní kùtùkùtù òwúrọ̀ kí o sì dúró níwájú Fáráò, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ kí wọ́n lè sìn mí. Nítorí ìgbà yìí ni èmi ó rán gbogbo ìyọnu mi sí àyà rẹ, àti sára àwọn ìránṣẹ́ rẹ, àti sára àwọn ènìyàn rẹ, kí ìwọ kí o lè mọ̀ pé kò sí ẹlòmíràn bí èmi ní gbogbo ayé. Nítorí ní ìsinsìnyí, èmi ìbá na ọwọ́ mi, kí èmi kí ó lè fi àjàkálẹ̀ àrùn lù ọ́ àti àwọn ènìyàn rẹ, àbá sì ti ké ọ kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n nítorí èyí pàápàá ni èmi ṣe mú ọ dúró, láti fi agbára mi hàn lára rẹ, àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Títí di ìsinsìnyí, ìwọ ń gbé ara rẹ ga sí àwọn ènìyàn mi pé ìwọ kì yóò jẹ́ kí wọn kí ó lọ. Kíyèsí, ní ọ̀la, ní àkókò yìí, ni èmi ó mú ọ̀pọ̀ yìnyín rọ̀ sí ilẹ̀, irú èyí tí kò tíì sí ní Íjíbítì láti ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ títí ó fi di ìsinsìnyí. Ǹjẹ́ ní ìsinsìnyí, ránṣẹ́ kí o sì kó ẹran rẹ bọ̀, àti ohun gbogbo tí o ní nínú oko. Nítorí olúkúlùkù ènìyàn àti ẹran tí a bá rí ní oko, tí a kò sì mú bọ̀ wá ilé, yìnyín yóò bọ́ lù wọ́n, wọn ó sì kú. Ẹni tí ó bẹ̀rù ọ̀rọ̀ Olúwa nínú àwọn ìránṣẹ́ Fáráò mú kí àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sábọ̀ wá ilé. Ẹni tí kò sì ka ọ̀rọ̀ Olúwa sí jọ̀wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sí oko. Olúwa sì sọ fún Mósè pé, na ọwọ́ rẹ sí òkè ọ̀run, kí yìnyín kí ó lè bọ́ sí gbogbo ilẹ̀ Íjíbítì, sára ènìyàn àti sára ẹranko àti sára ewéko ìgbẹ́ gbogbo, já gbogbo ilẹ̀ Íjíbítì. Mósè sì na ọ̀pá rẹ̀ sí ọ̀run. Olúwa sì rán àrá àti yìnyín, iná náà sì ń jó lórí ilẹ̀. Olúwa sì rọ yìnyín sórí ilẹ̀ Íjíbítì. Yìnyín sì bọ́, iná sì dàpọ̀ mọ́ yìnyín náà, ó papọ̀ jù, irú rẹ̀ kò sí rí ní gbogbo ilẹ̀ Íjíbítì láti ìgbà tí ó ti di orílẹ̀-èdè. Yìnyín náà sì lu ohun gbogbo tí ó wà nínú oko bolẹ̀, àti ènìyàn àti ẹranko, já gbogbo ilẹ̀ Íjíbítì. Yìnyín náà sì lu gbogbo ewéko bolẹ̀, ó sì fa gbogbo igi ìgbẹ́ ya. Ní kìkì ilẹ̀ Góṣẹ́nì níbi tí àwọn ọmọ Ísírẹ́lì gbé wà, ni yìnyín kò sí. Fáráò sì ránṣẹ́, ó sì pe Mósè àti Árónì, ó sì wí fún wọn pé, èmi ṣẹ̀ nígbà yìí, Olúwa ni olódodo, ẹni búburú sì ni èmi àti àwọn ènìyàn mi. Ẹ bẹ̀ Olúwa, ó sàtó, kí àrá ńlá àti yìnyín wọ̀nyí kí ó má ṣe sí mọ́. Èmi ó sì jẹ́ kí ẹ máa lọ, ẹ kì yóò sì dúró mọ́. Mósè sì wí fún un pé, bí mo bá ti jáde ní ìlú, èmi ó tẹ ọwọ́ mi sí Olúwa, àrá yóò sì dá, bẹ́ẹ̀ ni yìnyín kì yóò sí mọ́, kí ìwọ kí o lè mọ̀ pé ti Olúwa ni ayé. Ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni àti ti àwọn ìránṣẹ́ rẹ, èmi mọ̀ pé síbẹ̀ ẹ̀yin kò tí ì bẹ̀rù Olúwa Ọlọ́run. A sì lu ọgbọ́ àti ọkà báálì bolẹ̀, nítorí ọkà báálì wà ní ipẹ́, ọgbọ́ sì rúdi. Ṣùgbọ́n àlìkámà àti ọkà àríyè ni a kò lù bolẹ̀, nítorí tí wọn kò tí ì dàgbà. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò sẹ́yìn ìlú, ó sì tẹ ọwọ́ rẹ̀ sí Olúwa, àrá àti yìnyín sì dá, bẹ́ẹ̀ ni òjò kò sì rọ̀ sí ilẹ̀ mọ́.
nígbà tí Fáráò rí pé òjò àti yìnyín àti àrá dá, ó ṣẹ̀ sí i, ó sì sé àyà rẹ̀ le, òun àti àwọn ìránṣẹ́ rẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ bí Olúwa ti wí láti ọwọ́ Mósè.